Frequently used expressions in Yoruba: please, jọ̀wọ́, or you say jọ̀ọ́. Sorry, pẹ̀lẹ́. Don't be angry, má bínú. I'm tired, ó ti sú mi. I'm weak, ó rẹ̀ mí. I'm sick, ara mi ò yá. It's expensive, ó wọ́n. It's raining, òjò ń rọ̀. My name is Ben, orúkọ mi ni Ben. I'm pleased to meet you, inú mi dùn láti mọ̀ ọ́. How are you? Báwo ni? Fine, thanks. And you? Dáadáa ni, o ṣeun. Ìwọ ńkọ́? I'm fine, mo wà dáadáa. I want food, mo fẹ́ oúnjẹ. I like you, mo fẹ́ràn rẹ. I love you, mo nífẹ̀ẹ́ rẹ. Goodbye, ó dàbọ̀. I'm hungry, ebi ń pa mí. Go to sleep, lọ sùn. How are things? Báwo ni nǹkan? I'm grateful, mo mọre. No problem, kò sí wàhálà. Are you sure? Ṣé ó dá ọ lójú? I need help, mo nílò ìrànlọ́wọ́. That's true, òótọ́ ni. What are you doing? Kí ni ò ń ṣe? Be careful, ṣọ́ra. Have you eaten? Ṣé o ti jẹun? Yes, I have eaten. Bẹ́ẹ̀ni, mo ti jẹun. I know, mo mọ̀. I don't know, mi ò mọ̀. I'm cold, òtútù ń mú mi. I'm coming, mò ń bọ̀. I'm coming to pick you, mò ń bọ̀ wá mú ọ. I'm thirsty, òǹgbẹ ń gbẹ mí. I'm busy, mi ò ráyè. Let me see it, jẹ́ kí n rí i. Let me check it, jẹ́ kí n yẹ̀ ẹ́ wò. It's more than that, ó jù bẹ́ẹ̀ lọ. No, bẹ́ẹ̀ kọ́, or you say rárá. Really? Ṣé lóòótọ́? Tell me, sọ fún mi. Thank you, o ṣé. That's fine, ìyẹn dára. That's not fair, ìyẹn ò dára. It's important, ó ṣe pàtàkì. You are beautiful, o rẹwà. Hurry, ṣe kíá. Somebody help, ẹ gbà mí o. It's sweet, ó dùn. It's enough, ó tó.